kábàtàn kìtàn òṣèré wa ògèrè wa lè kó ni àbámọ̀ èkó wa ó ta ló lè kó èkó wa kété very controversial ibo ló lè kó ni àbámọ̀ òdòdó wa ó. Àkàndá alórọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Welcome man. Mo tún kí gbogbo yín ẹ kú déédéé wòyí. Ẹ kú àsìkò yìí. Gbogbo ọmọ kú òtù òjébé. Ẹ̀yin ọmọ odù tó dá ìwà. Gbogbo ọba aládé wa gbogbo. Nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin ìjòyè abàkún lọ́rùn. Àkú òní já sọnù. Ẹ̀yin arọ́kin ẹ̀yin òǹpìtàn pátá. Lọ́tún fẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ rínú ròde ìtàn ilẹ̀ Yorùbá. Jẹ́ ìmọ̀dénú. Wọ́n ní ìlú Èkó kì í ṣe tiwa. Táǹsọ̀. Wọ́n fẹ́ fàgbélẹ̀rọ ìtàn gba ìlú Èkó mọ́ Yorùbá lọ́wọ́. Wọ́n fẹ́ sọ àdàjèjì nílẹ̀ wa. Láíláí kò ṣeé ṣe. Ọmọ Yorùbá tún lè dí àpò pọ̀ mọ́ wọn. Ọmọ àlẹ́ ọmọ Yorùbá náà. Ẹ rí pé nǹkan ṣe. Ó lágbára. Àkàndá alórọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Káàbọ̀ ọmọ yìí. Àjàó àró awíkóńkó asọ̀rọ̀ lójú ọlẹ́rọ̀. Tọ́lá bá gbọ́ kí bàbá ó ṣe. Ibi aroko tì sí làáfà bọ́ sí. Ehun o. Mo ti la kóró ọ̀rọ̀ nínú apá ìkànnì tí mo kọ́kọ́ ṣe. O ṣe lóòótọ́. Wo on Lagos. Ta ló lè kó? Mo ní ta ló lè kó. Ó bèrè lóòótọ́. Aromi sálẹ̀ gbẹlẹgbẹ. Èkó àkété. Èkó àkété ìlú ọgbọ́n. Ìlú owó. Nígbà ni mo ti ní. Pé kí ni? Àwọn Àwórì ló nílẹ̀ wọn. O sọ lóòótọ́. Bọ̀tì. Àmọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé mo ṣèlérí. Pé kí ni? Pé nínú apá kejì. Wọ́n sọ bébè ní ṣe jẹyọ. Wọ́n náà gbà jáde. Nínú ìtàn ìlú Èkó àkété. Ehun o. Torí mo kó àmọ́ lápẹẹrẹ. Ẹ̀nà. Gbogbo àwọn tí ń pé yíbò. Tàbí obìnrin ní ló lè kó lókó kórí sọ. Lára yá dìgbò. Ọkàn jẹ́ pé. Pé kí ni ó jẹ? Omi tó rorí ìtàn ni wọ́n yọ sọ ni. Kẹ̀tẹ̀pẹ̀ ìsàlẹ̀ rẹ̀ wọn ò débẹ̀. Orí yẹn gbọ́. Ẹjọ́ ẹnìkan ni wọ́n gbọ́ tí wọ́n fi sọ̀pánù. Èdè Benin lèkó ni a gbọ́ tí wọ́n fi gbàlù tí wọ́n ń jó. Àbí. Ìgbàgbésí ọ̀rọ̀ wọn kò rójó pewé. Ìgbàgbésí àfòmọ́ wọn kò rójó fegbò mọ́lẹ̀. Wọ́n gbàgbé ni. Wọn mọ̀ wípé. Pé kí ni ó jẹ? Ọ̀tọ̀ lèkó. Ọ̀tọ̀ ní Lagos. Ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó yàtọ̀ síra wọn. Èkó lèkó ń jẹ́. Èkó ni. Lagos ní Lagos. Èyí náà dá wà. Lagos State ní Lagos State. Lọ́kọ̀ gbogbo àpapọ̀. Sẹ́ẹ̀sì gbàgbé pé. Pé kí ni ó jẹ? Ìlú tí ń jẹ́ Lagos State kì í ṣe kan mọ́. Láíláí. Ìkòròdú. Ẹ̀pẹ́. Ó di méjì. Lẹ́kí. Mẹ́ta. Àjà. Mẹ́rin. Ìkòyí. Ó di márùn-ún. Victoria Island. Ló bá di mẹ́fà. Lagos Island. Méje kan. Yaba. Mẹ́jọ nu. Èbúté mẹ́ta. Ó bá di mẹ́sàn-án. Orílẹ̀ Ìgànmọ́. Ló sì mẹ́wàá. Ọ̀bàrìndé. Ojú Ẹlẹ́gba. Ó bá di dọ́sìn. Ìlúpéjú. 13 nu. Bàrígà. Sùúrùlérè. Ló sì 15. Ògbòrònsòkè. 16. Àgbọ̀wá. 17. Mile 12. 18. Kétu. 19. Mile 2. Ló bá pógún. Festac. Ehun o. Agége. Ọgbà. Ọjọ́ta. Ó pọ̀ tó báyìí. Ìkẹjà. Agídéǹgbè. Òṣòdì. Mùṣín. Báńkà fún wọn. Ọ̀jọ́. Èkó nu o. Àjàngbàdì. Èkó ń gbogbo wọn. Ìjáníke. Ọ̀bánikòró. Bàdágìrì. Ìpájà. Ìyànàpájà. Ìṣẹ̀rí Ọ̀ṣun. Ìṣẹ̀rí Ọlọ́fin. Èkó ń gbogbo ẹ̀. Èjìgbò. Ẹgbẹ́dá. Ìdímù. Ìgàndò. Ehun o. Ìkọ̀tún. Ègbè. Ìyànàbà. Ilé epo. Abúlé Ẹ̀gbá. Gbogbo Èkó ni. Ẹ̀kọ̀rọ̀. Ìjàyè. Kọ̀líńtì. Pátápátá. Alákòókò. Èkó ń gbogbo wọn. Ajégúnlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èkó ni wọ́n. Àbí Benin náà ló tún ní gbogbo bẹ́ẹ̀ wọn. Bambian. Ọ̀tọ̀ ni kéèyàn ṣètò síbì kan. Ọ̀tọ̀ ni kó jó nítọ̀ ńlọ́tẹ̀bẹ̀ dó. Àwọn settlers. Ọ̀tọ̀ ni kéèyàn ó kóra wọn jọ ságbo ilé kan. Kọ́ tẹ̀dó síbì kan. Láàrin odidi ìlú kan. Láàrin ìlú. Benin wà ní Èkó. Gẹ́gẹ́ bí àwọn Awúṣe wà ní Sábó. Tí wọ́n sì ní Sábó káàkiri ilẹ̀ Yorùbá ni. Láwọn Haúsá. Ó wá jẹ́ ìyàlẹ́nu fún mi. Pé kí ni ó jẹ? Nígbà tá a gbọ́ pé ọba Aréléwànú Akíolú tún tẹ̀lé wọn lẹ́yìn. Ọba Èkó. Nǹkan ṣe wá nílẹ̀ Yorùbá jàre. N tó ń ṣàgò fojú hàn. Àwọn ọba díjítà wọ̀nyí ń ròyàn nínú. Àwọn ọba tẹkinọ́lọ́jì. Ṣé Benin jagun dé Èkó láti Ẹdó ni? I wonder o. Àbí wọ́n gun ẹlikópítà débẹ̀? Kí ló gbin ẹdẹ bẹ́ẹ̀? Láti wá tẹ ìlú Èkó dóni. Àbọ̀ fẹsẹ̀ rìn wá. Kí ló dé táwọn ọba ìgbàlódé wọ̀nyí ọ̀ràn tí àtúbọ̀tán gan? Kí ló dé? Kó tó di pé wọ́n mọ pàtàkì tàn lẹ́nu. Ṣé bàbá wọn ṣe sẹ́nu? Gbọ́ nǹkan tí ọba Aréléwànú Akíolú sọ. Kí ló wí gan? Ó ní Èkó àsìkò yìí. Ọmọọba Benin tí ń jẹ́ Adó. Adó. Ló ṣe ìṣẹ̀dálẹ̀ rẹ̀. Ìwé ìtàn tí òun kà. Tí ò fẹsẹ̀ mú. Irọ́ ńlá tí ò fẹsẹ̀ múlẹ̀ rárá ni o. Ọgbọ́n láti yí ìtàn ìlú Èkó padà. Tí ò sì lè ṣeé ṣe. Tí mo lè mú kó lára ilẹ̀ Yorùbá ni. Láíláí. Ṣé ìyẹn wá lè ṣeé ṣe? Impossible. He said that Èkó. Kó ló wí ọjẹ́. Modern day Lagos. Èkó ló fi sọ. Was founded by Prince Ado. Ado. The son of the Oba of Benin. Prince Ado was the first king of Lagos. Nínú ìwé ìtàn ti. Named
the term Èkó bóun ló sọ Èkó until the Portuguese explorer àwọn ìbọn amúnisìn. Freire de Sequeira ok bóun. changed the maritime town to Lagos, which at the time from 1942 was the Portuguese expedition center down the African coast. bọ́ba Akíolú ti wínú. ẹ̀gá béèrè wípé ẹ bá ń bí. Èkó àkọ́kọ́ ńkọ́ ta ló ṣe ìṣẹ̀dálẹ̀ Èkó rẹ̀ àsìkò ló ń sọ. ìyẹn ní 14th century ìdí ni pé 16th century làwọn ìgbó Pòtugí tó dé sí Èkó àwọn ní gborí omi ṣòwò ẹrú lọ sí àwọn ìlú káàkiri pátápátá. níbẹ̀ ni wọ́n ti dé Delta Delta ni wọ́n gbà dé Benin ibẹ̀ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. bó ṣe wà ń tiẹ̀ nu. àwọn Portuguese wọ̀nyí ló fi ọkọ̀ ojú omi gbé ìjòyè ìlú Benin kan wá nígbà náà. sí ìlú Èkó ní táìmù yẹn ok láti wá wo ibi tí àwọn ń kó ẹrú wọn sí. ok kì í ṣe pé Benin kan déédéé gbéra ó tí o. láti wá tẹ ìlú Èkó dó. Èkó ti wà Èkó ti tẹ́lẹ̀. wà níbẹ̀ kí wọ́n tó dé. Yorùbá ti wà níbẹ̀ tí wọ́n ti ń sọlá. tipẹ́tipẹ́. ó kàn wá jẹ́ ìyàlẹ́nu pé kí ni pé ọjẹ́. Yorùbá gan lọ́bẹ̀rẹ̀ rìkísí. ìran Yorùbá gan lọ́bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. ń gbẹ̀nu wọn kò. Yorùbá ní pàtàkì tàn. àwọn ní. ògèrè Yorùbá ló lanu sílẹ̀. afẹ́fẹ́ ti wọ̀. lálàǹgbá àwọn ọmọ Yíbò bá iráyè kó sí. kó má wọ èwo ni o. Èrèlú Abíọ́lá Dòsùnmú ń bẹ láàrin ó wọn. wà ń bẹ̀. ìyá ní àwọn mọ̀tà ìlú Èkó kò sì rújú. àti pé Benin ló lè kó. ká má wulẹ̀ jàǹpátá. ṣé ń gbáyé wa lóde. ó ní òun bá tàn òun bá àrọ́bá rẹ̀. gbọ́dọ̀ ti rí. Èrèlú ní ká sòótọ́ ká dàbà ó lè fò. ń gbàgádàbọ̀. ó ní lóòótọ́ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Yorùbá Àwórì lọ́kọ́kọ́ dé sí Èkó. ibi tájàbá mi ò ti fò lọ. bẹ́tì àmọ́ sẹ́. àwọn Benin ní kógun jà wọ́n. wọ́n sì fìjà gbalẹ̀ lọ́wọ́ wọn. àti pé kódà gan-an Àwórì san ìsákọ́lẹ̀ fún Benin. níjẹ́ wo. ìyẹn ní táìmù ó yẹn. lágbára o. so téèyàn bá ti kógun jàlú tó sì fìjà gbalẹ̀. àwọn náà tẹ̀dọ́nù. onítàn ló nílò kì í sàwọn tó tẹ̀lú dó gan. Èrèlú bàbọ̀ bá. ẹnu Yorùbá ò lè kó. láíláí. a sì lè wà níwájú mọ́ láíláí. ẹ̀yin ní. nígbà tí Yorùbá bá ń pàtàn tí ń ta ẹbí ẹ̀ sóko ẹrú. ọlọ́run ló mọ bí ẹ ti kó. kí ni wọ́n fẹ́ gbà nínú ẹ̀. I wonder o. ǹjẹ́ àròjinlẹ̀ pẹ̀lú ẹ̀rí ọkàn. ìjọ́tẹ́lẹ̀ ìtàn tí wọ́n ń sọ. àwọn ọmọ wọn lọ́la ń kọ́. lẹ́nu mi ọ̀sẹ́ ni. èèyàn mi ò ṣe èèyàn. ok. àní fi wá lárò lásán. láíláí. njó ni Yorùbá fẹ́ jáwọ́ nínú àsọkù ìtàn náà. kọjá wọn náà. àsọkù ìtàn tí mẹ́gún dìjà ọ̀rẹ́ sílẹ̀. tó jẹ́ pé ibi tó yẹ kéégún ti jógbówó. tó bá rántí ìtàn. efele. yóò sọ pé kí wọ́n máa ja ọ̀rẹ́ lọ. ẹ̀yin ọmọ wẹ́ mọ́ lọ. wàràkà fẹ́ jẹdé o. Àjàó Àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. sọ́ọ̀kì o. mo fẹ́ sọ̀tàn mo fẹ́ pàtàn mo fẹ́ rọ́tàn. sọ báwọn tí ó mọ̀. fún àwọn bàbá àtìyá tó bí mi. èèyàn bí Ewédú. ṣé oníkálukú ti sọ tiwọn. wọ́n pàtàn ó ti wà ní àkọsílẹ̀. ó dùn mọ́ wáyé. èmi náà ó wà nínú àkọọ́lẹ̀. jáfà kọ́lẹ̀ tí a. kì í ṣe kí ìwọ tàbí àwọn ó lè gbàgbọ́. àgúnlá. káwọn tí ń bọ̀ lẹ́yìn wa ó lè gbé wò síra wọn. lórí ọjọ́ iwájú Yorùbá. wọ́n ní pé àṣesílẹ̀ ńlá bọ̀ wá bá. bẹ́ẹ̀ ni náà. àfọ̀tẹ́lẹ̀ níjọmọ̀ mi gbẹ́nà. oní ọmọ. ọ̀rọ̀ asọ̀tì ní jẹ́ kínní àná. àjọsọnu. ilé ẹ̀kọ́ ọ̀fìnkó ọba Ríléwánù Akíolú ti sọ̀tàn. ọba Akíolú. ọ̀rọ̀ rọ̀ sọ. Èrèlú Abíọ́lá Dòsùnmú náà. òun náà sọ̀rọ̀. ojú ọ̀nà lọ́wọ́ a. ìyá náà sọ tiẹ̀. òótọ́ ń bẹ nínú ìtàn tí wọ́n pa. Àwòròjò 40% ní ẹ fẹ́ fi dabarú ìtàn tí ò rójó. wọ́n fẹ́ fi kúnlẹ̀. àwọn méjèèjì lọ́gbà wípé Àwórì ló nílẹ̀ wọn. wọ́n bá lè dùn ní. wọn ò jiyàn pé Àwórì ló kọ́kọ́ tẹ Ìkódó. àwọn náà gbà bẹ́ẹ̀. bẹ́ẹ̀ sì ni òrójò. pé Ilé Ifẹ̀ ní orírun wọn. bẹ́ẹ̀ ni o. pé àwọn Àwórì ọ̀hún wá láti Ilé Ifẹ̀ ni. Ifẹ̀ òye ni. gbogbo ìtàn pátápátá. ló tírèsì Àwórì padà sí Ilé Ifẹ̀. ibi ojúmọ́ ìwé tí mo wáyé. pé kí ni ọjẹ́. ìyẹn ti clear sí gbogbo wa. ọmọ Yorùbá ni ọ́. ọba Ríléwánù Akíolú tiẹ̀ dórí ìtàkodò ní tiẹ̀. kí ló wí. wọ́n fẹ́ púròfù pé Benin lòun. àti pé Benin wà superior ju Ilé Ifẹ̀ lọ. lẹ́nu ẹ̀ náà. ó ní ọmọọba Benin kan tí wọ́n lé kúrò nílé. Ìsódùà ní orúkọ rẹ̀. Ìsódùà. ó ní làwa Yorùbá ń pè ní Oòduà. kó làwọn èjì rí. tàbí Odùduwà. ṣe rí i pé kí ni ọjẹ́. àwọn ọba wa ti sọnù. ọba díjítà ni. bẹ́ẹ̀ làṣà Yorùbá ti sọnù. ó ti sọnù. ọba aládé ń dorí ìtàkodò. kí ló dé. ogun kíní ń jàrán Yorùbá gan. abẹ́pẹ̀ ni. ṣé kì í bá ṣe pé àwa kọ̀ọ̀kan jẹ́ student of history. gbẹ̀kẹ̀bẹ̀ tí wọ́n bá dorí ìtàn kọ. àwọn sì gan yìí. náà làbá máa tẹ̀lé wọn. ọpẹ́lọpẹ́ Ọlọ́run. and that is the reason why. kí ni ọjẹ́. tí wọ́n fi cancel history subject nílé ẹ̀kọ́ wa gbogbo. ó sọ bẹ́ẹ̀ náà. àwọn olórí wa fẹ́ tó ìtàn kọ síbi tó fẹ́ fọ́ tiwọn. wọ́n wá gbìyànjú láti dorí ìtàn kodò. kí ló dé. wọn ò sì fẹ́ ẹni tí yóò máa gbó wọn lẹ́nu. tàbí tí yóò máa pé bẹ́ẹ̀ kọ́ lórí. náà fi wá cancel ẹ̀. kí wọ́n dá history subject padà nílé ẹ̀kọ́.
gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe bọ̀ ọba Akíolú ní Ìzódùà ọ̀hún eléyìn Odùduwà bàbá tiwa Odùduwà ni wọ́n fi ṣolórí nílé Ifẹ̀ nítorí pé ó ní agbára ó sì kó òyìn rẹpẹtẹ wá sílé Ifẹ̀ láti Benin rádaràdá lẹ́nu aláìsàn tó lómi ẹja koro ọbọ ọmọ tí ń sọ mọ́ ó tẹ̀síwájú ó ní kí ló wí ọjẹ́ Ìzódùwà bàbá ńlá òun tí kì í ṣe Odùduwà bàbá ńlá tiwa ní ọba àkọ́kọ́ tó jẹ nílùú Ilé Ifẹ̀ ní 1230 AD Benin ló tẹ̀lé Ifẹ̀ dó àwọn tó wá tẹ̀lé kù ní Benin Kingdom láti nígbà ní náà àwọn Àwórì òní tí wọ́n tẹ Ìkódó gan ṣe ti rí pásínwé ajá òsè sọ́lé ọlọ́ọ̀bá gbọ́ àgbàtà lọ́kàn ó ní ẹni tí òun bá ń lé ní àgbà òṣìnú èmi ọ̀gbọ́rí ń bè kankan pé kí ni ọjẹ́ pé Benin ti wà síwájú Ilé Ifẹ̀ bọ́ọ̀lù tó tẹ Yorùbá dó ọjà orírun àti àmú Yorùbá délé dóko dandan mo wá rántí pé ọ̀pàdé àgbà lọ́nà onídàdí ẹ jọ̀wọ́ ẹ kọ́ mi lọ́gbẹ́sà ó là bọ́ bá jẹ́ àgọ̀ ló bá dàgbà ńkọ́ ńlá lọ gbà ṣe bí tí èèyàn bá ní ni yóò fi tọrẹ I wonder o tí èèyàn bá ní kì í yá ni ó sàgbẹ́ ni èèyàn ò sì ní sọ̀tàn kọjá ibi tó bá màlú dé ibi ó yé òmọnu èèyàn ò ní kìlù kọjá ibi tó bá màlú mà bá ṣe sọ fún mi nítorí pé Ilé Ifẹ̀ ní Ọ̀yọ́ ti lọ àbí Ilé Ifẹ̀ nìjẹ̀ṣà ti kú I wonder o Lágelú tó tẹ̀lú Ìbàdàn dó Ifẹ̀ ló ti kúrò Ifẹ̀ nínà Oǹdó Èkìtì Ìjẹ̀bú Ilé Ifẹ̀ lórírun wọn àníbi ojúmọ́ ti máa wáyé ìdínú tá a fi gbọdọ̀ mú orí ìtàn sọ ká sọ kó àfi ká na etí ẹ̀ ká tàn án yẹ́bẹ́yẹ́bẹ́ ká tán ká tú àwọn okùn tó lọ́jú pọ̀ mẹ́ra wọn káyé gbogbo náà lìkà mọ̀ ẹ̀yin tẹ́ bá wà nítòsí ọba ẹ wí fún ọba Akíolú pé ẹ sọ fún bàbá ìtàn orírun Yorùbá ò ṣe é túwìsì bí èèyàn lòun ó gbìyànjú ẹ̀yọ́ kàn dín nínú yọ bàbá náà ń gbọ́ ọ̀rẹ́ ìbejì dùn ṣoṣo jẹ ẹni ọjẹ nínú ẹni ò ní fara rẹ lọ àwọn ẹbí ẹ̀gọ́ nígbà ìdí ni pé kí ni ọjẹ́ Gbàdàmọ́sí tí ń lòlò àbòsí àìbòkí tí ó jọ kì í sọ̀bọ̀ bẹ́ẹ̀ ni o àwa mọ tí ń yọ kábíyèsí ọba Akíolú lẹ́nu àwa mọ̀ dáadáa níjọ́ tó ti tàbùkù Ọ̀nìrìṣà ló ti ní dààmú ọkàn babalá ó wá fẹ́ jẹ́ kí gbogbo wọ́n gbà wípé kí ni ọjẹ́ Ọ̀nìrìṣà ò lágbára lórí òun torí pé òun kì í sọmọ Yorùbá ó sì fẹ́ yọ̀lú Èkó kò lára ilẹ̀ Yorùbá bóyá ó ti gbàgbé ní o kí ni ọjẹ́ pé South West lèkó wà báwọn létí ìgbàgbé ṣe kábíyèsí kò rántí mọ́ ọba Akíolú pé ilẹ̀ Yorùbá ní ìlú Èkó wà Benin kọ́ ló lè kó pọ́ṣàn kan ṣoṣo ní tiwọn bàbá sẹ́ ń gbọ́ that is ibi tí wọ́n fi ṣe war camp Lagos Island nìkan ṣoṣo ní Lagos Island ni wọ́n fogun gbà kì í ṣe gbogbo ìlú Èkó bẹ́ẹ̀ ni o Lagos Island nìkan péré ni a ti kọjú ìjà sáwọn Àwórì kì í ṣe ní the entire Lagos bẹ́ẹ̀ Yorùbá náà ló kọ́kọ́ dé Lagos Island Yorùbá ni o wọ́n sọ ẹni tó kọ́kọ́ débẹ̀ nínú ọmọ Yorùbá ó jẹ́rìí ẹ̀ bó o ní Benin ṣe dé Èkó gan ìbéèrè ńlá nù ṣé mo ti wí tẹ́lẹ̀ pé okùn kan ń bẹ tó so Benin pẹ̀lú Èkó gbọ̀ ó sọ lóòótọ́ ó sì bá ṣe sọ̀tàn ìlú Èkó tí Benin ò ní jẹyọ àwọn ti Benin àmọ́ sẹ́ bó o ní wọ́n ṣe dé Èkó gan question mark ṣé wọ́n lálẹ́ òun bẹ̀ ni àbí wọ́n wọ̀ bọ́lá tójú sánmà àbí ṣé wọ́n fi mọ́tò àbíre lówó kóra wọn wá sí Èkó ni abọ́fẹsẹ̀ rìn àbí wọn kó kẹ́tẹ́kẹ́tẹ́ lé kẹ́tẹ́kẹ́tẹ́ ràkúnmí lé ràkúnmí ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ léra wọn I wonder o ṣé wọ́n dì hámẹ́ra kúrò ní Benin wọ́n wá jagun láti wá jàlú Èkó lógun ni àbí bó ló ṣẹlẹ̀ gan mo wá ni wọ́n kógun wọn gbà ó orí ilẹ̀ ní àbójú omi ta ló léde wọn ọkọ̀ ojú omi mélòó ni wọ́n kó wá Àkàndá n ò ní pọ́nrọ́ léwé àṣà nítorí akọ́bẹ̀jẹ́ ká fọ́kòkò ọbẹ̀ sọnù bàbá fẹsẹ̀ mi nǹkan bẹ́ẹ̀ la sì nítorí pé wọ́n ní ká mọ́ sọ̀rọ̀ kéwúrẹ́ ó sì máa dọ́sùn jẹ lọ́wọ́ ẹni ìwà àbàjẹ́ gbà ní ọkọlù mọ̀gàn tí ń balẹ̀ ìyá tiẹ̀ jẹ́ agilítí lèmi Àkàndá lọ́jọ́kọ́jọ́ ilé bàbá ó tún ṣe ó di dandan kí n tún lé bàbá tó gbé mi lọ́mọ ṣe ó jẹ́rìí ẹ torí pé ọ̀ràn míyàn lèmi mo wá yanjú ọ̀rọ̀ tó di kókó ni kó tọ́ ẹbẹ́ẹ́bẹ́ kọ́kọ́ fi èyí sí ọwọ́ àlàáfíà kan má fi jẹun tó ń gbọ́ Àwórì ti tẹ̀lú Èkó dó láti bíi 13 to 14 century látìgbà náà iṣẹ́ ẹja pípa àti iṣẹ́ àgbẹ̀ ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni o kò sí alátakò kankan mbẹ̀ mi ní ọ̀bá ti mọ Èkó bẹ́ẹ̀ ni pé kì í bá ṣàwọn èèbó láti Portugal àwọn Pọ́tugí èèbó Pọ́tugí gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa ti sọ bá ti pè nù àwọn lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò orí omi àwọn ni káàkiri ìlú aláwọ̀ dúdú tá a mọ̀ sí Áfíríkà orí omi ọ̀hún ni wọ́n gbà dé Delta ni wọ́n gbà dé Benin bí mo ṣe sọ ó wí bẹ́ẹ̀ náà òwò ẹrú níṣẹ́ wọn wọ́n rí kójú àwọn èèyàn wá dúdú wọ́n gbẹ̀rú lọ́wọ́ wọn wọ́n fi fún wọn ní nǹkan ìjà ogun tàbí àwọn nǹkan mèremère díẹ̀díẹ̀ tàbí kí wọ́n fi fún wọn nílẹ̀kẹ̀ ìgbà ọwọ́
àbí tọrùn odidi èèyàn abẹ́ ìráyé ni wọ́n fi ń gba ìgbà owó àti tọrùn lásán. lẹ́gbẹ̀ẹ́ bàtà ni. ọbabìnrin ní fẹ́ràn òwò ẹrú ṣíṣe púpọ̀. ọba àgbà náà. sẹ́ẹ̀sì mọ̀ pé ìwájọ wà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. wọ́n ti ríra wọn nù. ẹgbẹ́ ẹyẹlẹyẹ fòótọ́ ní sánmà. wọ́n jọ rìn pọ̀. ẹgbẹ́ ìjàlẹ̀já wẹ̀ẹ́tọ̀ lómi. wọ́n jọ ṣeré nubu. ìbáṣepọ̀ tó dánmọ́rán bẹ láàrin èbó Potogé àtọbabìnrin ní táìmù yẹn. àwọn Portuguese wọ̀nyí ló kọ́kọ́ dé sí Èkó. Potogí. wọ́n bá àwọn èèyàn rẹpẹtẹ ń bẹ̀. ìyẹn ní 16th century. Èkó ti wà ń gbọ́ bàbá náà. báyìí Èkó di sẹ́ńtà fún òwò ẹrú ṣíṣe. wọ́n wá rà wọ́n lọ sórílẹ̀-èdè Brazil, Sierra Leone. wọ́n kó wọn lọ sí Portugal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. lókè òkun lọ́hùn. gbogbo Europe ní ti ń ṣòwò ẹrú ní táìmù yẹn. wọ́n ti ẹ̀ kọ́kọ́ ń jí èèyàn gbé ni. Niger Delta kọ́ lọ́bẹ̀rẹ̀ à ń jí ni gbé. bẹ́ẹ̀ni. wọ́n ti ń jí èèyàn gbé ọ̀nà ti ná. àwọn kidnappers. ìwádìí ìjìnlẹ̀ ti ẹ̀jẹ̀ kó yé mi wípé. pé kí ni ọjẹ́. over 10% èèyàn tó wà ní Lisbon. ìyẹn 10% of Lisbon population. Africa ni a ti kó wọn wá. pàgbà. gẹ́gẹ́ bí ìtàn ṣe fi lélẹ̀. kí ló ìtàn sọ. Spanish ló kọ́kọ́ kó àwọn ẹrú ilẹ̀ Africa lọ sórílẹ̀-èdè America. láti Europe ní 1503. nígbà tí ó fi di 1518. ẹ má dé o. wọ́n ti ń fi ọkọ̀ ojú omi kó àwọn ẹrú. láti Africa. sòsè lọ sórílẹ̀-èdè America. dàrẹ́tì ni. pàápàá jùlọ láti orílẹ̀-èdè Senegal. Angola. ilẹ̀ olómìnira Benin àsìkò yìí. Benin Republic. Cameroon. àti orílẹ̀-èdè Nàìjíríà. ṣe mọ̀ páwọn òyìnbó ní àkọsílẹ̀ ní tiwọn. mo jẹ́rìí wọn. more than 11 million Africans. 11 million. lè bókó lẹ́rù. bẹ̀tì. bẹ̀tì. 9.6 million lóye nínú wọn. o gbẹ́jọ́ million. wọ́n láǹfààní àti kó wọn débi tí wọ́n ń kó wọn lọ. àìmọye èèyàn ló kú lójú ọ̀nà. látàrí ìrìn àjò ọ̀nà jíjìn nínú pápá. lórí omi. àìsóúnjẹ àjẹtó. àìrómegede mu. bóúnjẹ àtómegede bá tiẹ̀ wà. púpọ̀ nínú wọn ni wọ́n ti dè ní àgádágodo lẹ́nu. wọ́n láǹfààní àti mumi bó ṣe wù wọ́n o. kí ló dé. wọ́n láǹfààní àti jẹun bó ṣe wù wọ́n o. kò sóorun ìrìn àjò ní tọ̀sán tòru. láàbọ̀ lọ́sàn lálẹ́. àìsàn ló pa púpọ̀ nínú wọn. orí pé ìyà tí wọ́n fi ń jẹ wọ́n pọ̀ jù. kí ló wá dé. ṣé sísọ tí wọ́n sun ẹ́ lókun mẹ́ra wọn ni. táwọn mọ́ra wọn. àbí ti lílù bíi màálù tọ́kàngún sí Fúlàní. láìsí ẹ̀rọ kí ló dé. wọ́n rèé fi wọ́n ṣiṣẹ́ alágbára. gẹ́gẹ́ bí àwọn Portuguese ti ṣe àkọsílẹ̀ rẹ̀. pẹ̀lú àkọsílẹ̀ tiẹ̀. ọdún 1471 ni wọ́n rìn rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ lórí omi dé Niger Delta. Àwórì sì ti wà ní Èkó by that time. you don tẹ̀ náà. Delta òun ni wọ́n gbà dé Benin. láti Delta sí Benin. gẹ́gẹ́ bí mo ti sọ síwájú. wọ́n sì ní àjọṣepọ̀ dáadáa. débi pé lọ́dún 1481. àwọn ìránṣẹ́ ọba wá láti ìlú Portugal. láti wá ṣàbẹ̀wò sí ọba Benin. nígbà náà. wọ́n jọ ń ṣòwò ata. ọba Benin fi ẹrú ṣe pàṣípààrọ̀ aṣọ. nǹkan ìjà ogun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. àwọn lókun Benin lọ́wọ́. nínú àwọn ogun tí wọ́n jà ní táìmù yẹn. so àgbélẹ̀rọ ìtàn. irọ́ tó kí. àti irọ́ òríjìnà ni pé. ìròyìn ẹlẹ́jẹ̀. àwọn Benin rìnrìn àjò wá sí Èkó. láti wá tẹ ìlú Èkó dóni. ìrìn àjò. níbo ni wọ́n gbà tó ju Ìjẹ̀bú lọ. I wonder o. bó làwọn Ìjẹ̀bú òṣèré wọn. because ilẹ̀ Ìjẹ̀bú ni wọ́n gbà kọjá. bẹ́ẹ̀ni. bó wá ni wọ́n ṣe kọjá ìpínlẹ̀ Oǹdó. àbí. Ọ̀rẹ́. Ìjẹ̀bú. táwọn wọ̀nyẹn ò sì rí èrò tọ́pọ̀. débi pé wọ́n lè béèrè pé níbo ni wọ́n ń lọ. tọkọ̀gùn gbàlú wọn kọjá. kò ní agbé wá gan. àwọn ìlú àti ìletò Ìjẹ̀bú. ló wà létí omi lọ. àwọn ni o. wọn ìbá kojú ẹ̀ pé kí wọ́n tó kọjá. pẹ̀lú àwọn ìlú àti ìletò Ìjẹ̀bú tó wà lójú ọ̀nà gbogbo. pátápátá. àbí ẹ̀yin Ìjẹ̀bú alárẹ̀. ṣe gbọ́ Benin Kingdom níjẹ̀bú rí ń dán. ẹ máa dáhùn. kò sí àkọsílẹ̀ rẹ̀ ń bẹ kankan. ìrìn Benin sí Èkó. àbí. kì í sì rìn ọjọ́ kan tàbí méje. ìrìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tàbí ọdún ni. ó jẹ gan. bó wá ni Benin ṣe dé Èkó jàre. ọdún wo ni wọ́n dé Èkó gan. èyí ń gan mo fẹ́ béèrè. ta ló kọ́kọ́ wá yẹlẹ̀ wò. ta ni. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. sọ́kì o. bàbá fi wà ń wára ré ògèrè orí ìtàn sọ. bàbá fi wà ń wára ré dà lórí ẹ̀kọ́. ṣe ní bọ́sà ní lẹ́sẹ̀. àṣẹnilẹ́sẹ̀. èèyàn bá fi wà ń wára mórógùn yóò dá kókó ọkà ìlú. tá a bá rí ògèrè orí ìtàn sọ lásán. kò ní ṣiṣẹ́ tá a fẹ́ kó ṣe nítorí ẹ̀yìn ọ̀la. bẹ́ẹ̀ni o. apá kẹta ìtàn ìlú Èkó ń bọ̀ lọ́nà. ó ń bọ̀ sẹ́. ẹ̀kúnrẹ́rẹ́ ìtàn tí ọba Akíolú rọ̀dà sílẹ̀. àwọn ìtẹ́lẹ́jẹ̀. ọdún wo ló ní Benin kọ́kọ́ dé Èkó náà. ìtumọ̀ Èkó kì í ṣe Lagos. bó o lè kó ṣe jẹ jáde. bóná ti rẹ́ kó gan. bó o ní
Lagos ṣe jẹyọ. Èèwọ̀n. ẹ̀kú àmẹ́tíbà pẹ̀lú ojúlọ́nà apá kẹta. èyí ó kí pọ́pọ́. ta ló lè kó. ta ló lè kó. wo on Lagos. ìbéèrè ńlá. láìpẹ́ jọjọ. èèwọ̀n. tó bá jẹ́ pé ọba adó lọ́tẹ̀ ìkódó. báàkì olùṣe wí. bó ló tún ṣe jọba ní 16th century. àbí òun nìkan lo century mẹ́ta gbé. I wonder o. bíi 300 years. ọba Akíolú. ọba Arẹ́lẹ́wànú Akíolú mọ nǹkan tọ́jú. kò rántí ẹni tó mọ̀ wá dénú olè. àwọn bá wà. tàbí bóyá torí pé ìtàn kan làwọn ó ní mọ̀. bá ṣe sọ fóònù. pé orin Tádé tí gbọ́ tètè rẹ̀ fi di náà ni ọmọ rán mẹ́nu. bẹ́ẹ̀ ni o. tí èmi sì láǹfààní. àti gbé ìtàn méje mẹ́jọ wò síra wọn. a máa ṣe ìsájọ ọdún kan. mo jọ bẹ́ẹ̀lù bọ́. ó kú fẹ́lẹ́fẹ́lẹ́. mo pa èyí tó bára wọn mo pọ̀ sójú kan. ó yọ ọ̀rọ̀ dànù. bẹ́ẹ̀ ni mo yọ̀rọ̀ èyí tí ọ̀jọ̀ ra wọn síra wọn. bí ìjọba Akíolú yìí. àmọ́ sẹ́. sọ gbàgbé tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ṣá. dákúsá pé wo. àbájáde ìwádìí tèmi. kì í ṣe kí ìwọ ó lè gbàgbọ́. agúnlágò tètè. tàbí kí àwọn ó lè bá gbàgbọ́. n tó bá wù wọn ni. ṣùgbọ́n káwọn tí ń bọ̀ lẹ́yìn wa ó lè gbé yẹ̀wò síra wọn. wọ́n wo ilé tó yẹn wọn ti. wádìí ìjìnlẹ̀ mi ò fààyè criticism sílẹ̀ o. bẹ́ẹ̀ ni o. mo pa bì mo ya bì dún ní. bíi bẹ́ẹ̀ tiẹ̀. àfi kí wọn náà ó sì fìdí ìtàn tiẹ̀ múlẹ̀ bíi tèmi. bọ́ọ̀ bá lélẹ̀ tó dájú. apá kẹta ìtàn ìwé Èkó ń horu láládélẹ̀ tí ń gbóná. kí ọ̀rọ̀ gbogbo lẹ̀ kílẹ̀. ẹ láìkí péèjì mi lórí Facebook. Àkàndá ọ̀rọ̀ Àwíkóńkó. ẹ subscribe sí YouTube channel mi. bá a ṣe máa ṣe. Àkàndá ọ̀rọ̀ Àwíkóńkó. ẹwà èdè Yorùbá TV.